níkàlẹ̀ owó kẹ́mú tọmọ torí naturopath Kẹ́mi Lobsam ti ṣetán láti wá tọ́ wa sọ́nà nípa ìlera ó yá o. ìyá wa ibi tá a roko sí lọ́sẹ̀ tó kọjá ẹ jẹ́ àfàbọ̀ sí lẹ́ni. ẹ ṣé olótù ní ìjẹ́jọ́ a mú àkòrí tó sọ wípé the major diagnosis or test or check-up that needed to be done tó jẹ́ wípé a gbúdọ̀ fọwọ́rọ́ sẹ́yìn a jẹ́ kó di mímọ̀ fún wa ní ìjẹ́jọ́ ipa pàtàkì tí àyẹ̀wò ara ẹni ṣíṣe tó jẹ́ a wá sọ pé tí a bá tiẹ̀ ní àǹfààní láti lọ ṣe àyẹ̀wò gbogbo ara torí tá a máa ń sọ wípé àyẹ̀wò pọ̀ jàǹtìrẹrẹ kódà àti kọ́tọ́ gan pẹ̀lú ìṣòro ni ó pọ̀ at times àwọn complaints wa ipò tí àgọ́ ara wa bá wà health history wa health status wa àbí àlàyé tí a bá ṣe fún elétò ìlera wa òun ló máa ń mú àwọn the list of àyẹ̀wò tí oníkálukú tó ní láti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ tá a máa pè wá èló ni àyẹ̀wò èsì tó yẹ ká fún wọn ni wípé àyẹ̀wò èwo irú àyẹ̀wò lẹ fẹ́ ṣe so tí ìbejì Táyé àti Kẹ́hìndé tán bá wà ní ipò àìsàn tán bá máa dé ilé ìwòsàn kì í torí pé wọ́n jẹ́ ìbejì ìyẹn ò túmọ̀ sí wípé àyẹ̀wò tí Táyé bá ṣe òun náà ni Kẹ́hìndé máa ṣe bákan náà ni àwọn bàbá wa nílé àti ìyá jẹ́ káwọ ẹni tó jẹ́ pé ẹsẹ̀ ló ń yọ lẹ́nu àtẹni tó jẹ́ wípé orí ló ń yọ lẹ́nu tá a bá délé ìwòsàn àlàyé tí oníkálukú bá ṣe along with your health history your status then ìgbà tí àìsàn yẹn tó ti bẹ̀rẹ̀ òun ló máa tọ́ka irú àyẹ̀wò tí a máa ṣe so you asking wípé èló ni àyẹ̀wò kì í ṣe nǹkan tó jẹ́ wípé ó ṣeé ṣe ká sáré fún yín lésì bẹ́ẹ̀ yẹn wípé oye báyìí ni àyẹ̀wò so your health history now the status of your health will determine the kind of àyẹ̀wò tí wọ́n máa sọ wípé ká ṣe so la ṣe mú àkórí yẹn ní ìjẹ́jọ́ pé apart from people that want to say they want to do their overall body analysis a fẹ́ wo gbogbo ẹ̀mọ̀ tá a bá ń sọ wípé èèyàn fẹ́ wo gbogbo ara láti irun orí títí dé èèkàn ẹsẹ̀ ni kò sí àgọ́ kan nínú ara wa àbí ẹ̀yà kan tó jẹ́ wípé a máa yọ sẹ́yìn gbogbo ara ni which is the best because when you have it is a comprehensive analysis of your body tó jẹ́ wípé tí a bá ní oore ọ̀fẹ́ láti ṣe nǹkan tá a lè ṣe ní ìgbà méjì lọ́dún ni because when you do the overall analysis of your health the report will be there tó jẹ́ wípé a lè máa lọ máa wò lóòrèkóòrè you have your report the consultant or the hospital tá a lọ náà àwọn náà máa ní the duplicate copy that you can always revisit. So, for instance, if you complain of maybe paraventure your liver today, maybe after 2 or 3 weeks, you are complaining stomach. So, you can quickly refer back to that analysis. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, àyẹ̀wò lórí báyìí kí ló sọ. But for those who are unable, tó jẹ́ wípé wọn ní agbára láti sọ wípé okay, they want to examine their comprehensive body analysis ń pé àwọn àyẹ̀wò kan wà tó ṣe pàtàkì tó pọn dandan tó jẹ́ wípé a nílò láti fọwọ́rọ́ sẹ́yìn tá gbọ́dọ̀ máa rí wípé à ń ṣe wọ́n lóòrèkóòrè ìdí ni wípé wọn ò dúró lójú kan kì í ṣe àyẹ̀wò tá a máa sọ wípé a ti ṣe ní bóyá oṣù 4 sẹ́yìn ó ti tán nìyẹn no. If you are doing your blood sugar, for example, last week, it's something that you can be doing periodically. Bóyá lọ́sẹ̀ kọ̀ọ̀kan àbí ọ̀sẹ̀ méjì, especially àwọn tó jẹ́ wípé wọ́n ti ń la àìsàn tá a mọ̀ sí diabetes kọjá. A fi ìfúnpá wa, a fi ṣe bí àpẹẹrẹ. Ìfúnpá jẹ́ nǹkan tó yẹ pé lọ́sẹ̀ ló yẹ ká máa ṣe. Then for people that are hypertensive, it is mandatory for them to be checking their blood pressure every day. Àti àárọ̀ àti ìgbà tó máa fẹ́ lọ sí ibùsùn. So bó ṣe rí nìyẹn. So last week we made mention of some of these important diagnoses tá gbọ́dọ̀ rí wípé à ń ṣe lóòrèkóòrè. So today we are starting with KFT. KFT, that's kidney function test. Kidney function test jẹ́ àyẹ̀wò tó jẹ́ wípé ó máa sọ ipò tí kíndìnrín wa wà. Kò dìgbà pé tí èèyàn bá ní ìdojúkọ kíndìnrín
kó tó di wípé èèyàn sọ wípé òun fẹ́ lọ ṣe àyẹ̀wò yìí ló máa jẹ́ ká mọ̀ pé is the kidney filtering the blood. Ǹjẹ́ kíndìnrín ǹjẹ́ ó tiẹ̀ ń ṣiṣẹ́ láti yọ àwọn ìdọ̀tí waste product tó lù mọ́ ẹ̀jẹ̀ wa? Ǹjẹ́ ó ń filter, ǹjẹ́ ó ń ṣe bí aṣẹ́? So when you hear that somebody is having a kidney issue, kò ń ṣe ọjọ́ kan lọ́kọ̀ dédé bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ó lè jẹ́ pé ibi rírẹ̀ ó tiẹ̀ máa ń rẹ̀ mí láti inú, ó máa ń rẹ̀ mí látẹ̀yìn, mi ò lókun, mo ti máa ń rìn tẹ́lẹ̀, mo ti máa ń ṣiṣẹ́ lágbára tẹ́lẹ̀, mi ì lè ṣe mọ́, tó máa délé ìwòsàn. Ó ṣe é ṣe kó jẹ́ wípé àyẹ̀wò tó máa ṣe kó wá lọ lù mọ́ kíndìnrín, especially people that are having problem with insomnia, tí wọn kì í rọrùn sùn. And this kidney function test is a very important test for people that are hypertensive and are diabetic in nature. Gbogbo àwọn tó bá ní àìsàn ìtọ̀ ṣúgà àti àìsàn ẹ̀jẹ̀ ríru, ẹ jẹ́ kán rí dájú wípé wọ́n lọ ṣe àyẹ̀wò KFT, kidney function test. Then the parameters now, the result will tell us how agile okun tí kíndìnrín wa tó ní. Torí láyé tá wà ẹni tá fún wa ní kíndìnrín a jẹ́ wípé ìfẹ́ yẹn ó lágbára lọ́pọ̀lọpọ̀, and the earlier the better, so that tó bá ní àwọn nǹkan kan kùdẹ̀kùdẹ̀ tó ti ń jẹyọ nínú kíndìnrín wa coming from the uric acid, ìdọ̀tí, you'll be educated on how to flush it from the system. Bóyá omi ni a máa nílò láti mu púpọ̀ sí tá lè jẹ́ kí ìdọ̀tí kó kúrò, àbí bóyá those of us that will delay urination a ní oore ọ̀fẹ́ láti pé ká ṣe ẹ̀yọ́, ṣùgbọ́n bóyá ibi tá wà, àyíká ibi tá wà kò sí ilé ìgbọ̀nsẹ̀ tá lè lọ. Ọ̀pọ̀lọpọ̀ ni mo lè mú ẹ̀yọ́ mọ́ra fún wákàtí 5, mo lè mú ẹ̀yọ́, ilé mi ni mo ti máa ń ṣe ẹ̀yọ́, tí má ti lè jáde mi ò lè ṣe ẹ̀yọ́, torí pé the environment you are, all these habits are killing the kidney. At the end of the day, you'll be hearing kidney stones. So ẹ jẹ́ ká rí pé à ń ṣe àyẹ̀wò lórí kíndìnrín wa. KFT ní àyẹ̀wò tí a lè sáré ṣe. There are other comprehensive tests as far as kidney is concerned, but KFT will tell you the parameters, the level of our kidney. Then number 2 is LFT. L means liver function test. Gẹ́gẹ́ bí a ṣe ṣe àlàyé lórí kíndìnrín, when you do the liver function test, it will tell you the status of your liver. Liver wa ó bẹ̀rẹ̀ láti di wípé bóyá ajẹ́yàn tó máa ń jẹun dáadáa tẹ́lẹ̀, these days you are having feeling of fullness. Bá tẹ̀ mú òkèlè oúnjẹ kan báyìí, ó ti di wípé àti yó, àbí kó oúnjẹ kó rùn sí wa, digestive disorder. Inú àyẹ̀wò LFT yìí láti máa mọ̀ if you are having an hepatic liver or liver disease or fatty liver. Àwọn àìsàn tó rù mọ́ ẹ̀dọ̀ wa ló jẹ́ liver, inú LFT láti máa rí. Then for people that are having the viral infection, which is hepatitis B, a máa rí náà bẹ́ẹ̀. Though there is another test you do on hepatitis B to get the load, the number of the viral, that is the viral load for hepatitis B. When you are managing or you are treating hepatitis B, the viral load test is very, very important. Òun ló máa jẹ́ ká mọ̀ status ibi tí kòkòrò yẹn tó jẹ ẹ̀dọ̀ yẹn dé. Then as you now proceed on the treatment now, the subsequent viral load tábá wá ṣe ló máa jẹ́ ká mọ̀ wípé ǹjẹ́ àbójútó tá à ń ṣe sí ẹ̀dọ̀ yẹn, àbí oògùn tá à ń lò sí ẹ̀dọ̀ yẹn, àbí àwọn ọ̀nà tí wọ́n gbà, ìmọ̀ràn tán gbà wá pé ká máa ṣe yẹn, the viral load result yẹn ló máa jẹ́ ká mọ̀ bóyá nǹkan tá à ń ṣe bóyá ó ń ṣiṣẹ́ fún ẹ̀dọ̀ yẹn àbí kò ṣiṣẹ́ fún. So you can't just say you have hepatitis B and you are taking the medication and you kept quiet. No. The moment you are being diagnosed for hepatitis B, the next thing you do is going for the viral load. You note it down. You must have a jotter for your medical information. You note it down. Maybe 22.1 or 100.7, you understand the units, you put it down. Then you commence the treatment. After a while, let's say for like 2-3 months, go back again and do the viral load. It doesn't just go like that. A lot of people say, I have viral, money, hepatitis B, mo dẹ̀ treated. No, you still have to revisit those tests for you to know your status. If you are on the right track of treatment or
not. Then number 3 is PSA, prostate specific antigen. Àti sọ lórí ètò yìí rí nígbà tá ṣe àkòrí lórí àìsàn tá mọ̀ sí ìpákè fún àwọn bàbá wa, prostate, the prostate gland, the ureter, the urethral system. So fún àwọn bàbá wa nínú ilé, àwọn ni wọ́n ní oore ọ̀fẹ́ láti ṣe àyẹ̀wò tá mọ̀ sí PSA starting from age 40 and above. PSA ló máa jẹ́ ká mọ ipò tí prostate gland wa tí à ń lò láti ṣe ẹ̀yọ́. Òun ló máa jẹ́ ká mọ̀ ǹjẹ́ a ní kòkòrò yẹn lára. Is it cancerous? Is it prostate enlargement? Is it inflammation? Pàápàá jùlọ àwọn tó jẹ́ wípé àti ṣe ẹ̀yọ́ pẹ̀lú ìnira, pẹ̀lú dúdùn ni, àbí bóyá ẹ̀yọ́ gan ò ní orí ọ̀fẹ́ láti jáde. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yọ́ tó yẹ kán ṣe òun ni wọn ò rí ṣe tó wá dágun omi sí wọn ní ẹsẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So PSA is a very important test fún àwọn bàbá wa nínú ilé láti 40 ọdún sókè láti máa ṣe. Ẹ kú àtúntònù látẹ̀kan, ẹ má tí ì lọ o, mẹ́ta péré la ìfẹ́nu kan, KFT, LFT àti PSA. Tá a bá padà dé ní ìsìn eléyìí tó kù ó ṣe pàtàkì ká gbọ́. Ẹ kú kalẹ̀ à ń bọ̀. Ogun bílẹ̀ afúnni ni wọ́n sọ, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ́, ewé ń jẹ́, ogun jẹ́. Lobsam Natural Health Care, ilé-iṣẹ́ tí a gbé kalẹ̀ láti mú ìgbáyé gbádùn ohun ìlera tó péye bá gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwa tí ń bẹ nípínlẹ̀ Ondo. Wá kí o wá darapọ̀ pẹ̀lú ẹni tí ó ní òye ohun ìmọ̀ nínú ètò ìlera nílé-iṣẹ́ Lobsam Health Care Àkúrẹ́. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú ètò ìlera ló jẹ́ ká mọ̀ wípé bí ìdọ̀tí bá pọ̀ lápọ̀jù lágọ̀ ara, ó lè fa ìdojúkọ ńláńlá nínú omi ara àti ẹ̀jẹ̀ wa tí ó sì lè fa ikú àìtọ́jọ́. Ṣùgbọ́n ohun tó lè jẹ tàbí ohun tó lè mu ń bẹ nílé-iṣẹ́ wọn, tó túmọ̀ sí pé we can manage our health and live longer as we offer general body check-up and cure. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ìdojúkọ nínú àgọ́ ara rẹ kò lè ṣekú pa ọ́. Ìwọ ṣáà kàn sí Lobsam Health Care tó wà ní number 26 Ayégúnlẹ̀ Street opposite High Court Second Gate, Àkúrẹ́. Telephone 0813-657-267. Come today for your diagnosis and treatment with herbs at Lobsam Natural Health Care. Ìwé mímọ́ ń fọ̀ bẹ́ẹ̀ o. Fọ ọ̀wọ́n ènìyàn wá fọ ọ̀wọ́n ṣègbè. Torí kéré. Fọ ọ̀wọ́n nímọ̀. Àìnímọ̀ náà. Àkàfà. Kùjẹkùjẹ. Yìí máa yẹ dọ́wọ́ jẹ yóò wọ́n jẹ. Yìí máa yẹ dọ́wọ́ mọ ọ̀wọ́n mẹ́mọ́ o. Ọ̀wọ́n ní rọrùn sùn. Ọ̀wọ́n àkàmì gúlegúle. Nẹ́nẹ́gùn òkè yìí sọ. Òwúrọ̀ ẹni mẹ́tì mí bẹ́ẹ̀. Ikú àìtọ́jú àkàbá wọn. Lágbá ilé ìdùnmọ̀rẹ̀ ọ̀ràn bẹ́ẹ̀ máa ní báwa o. Wégbèwé wọ̀. Wékarì Lobsam National Health Care Center. Ọ́fíìsì wọn ní. Nọ́mbà 26. Ayégúnlẹ̀. Street. Òkòkò. Géètì High-Court. Àkúrẹ́. Pẹ̀lú àtọ́ ọ́fíìsì kan yìí mi pòrú yìí. Gédégédé ọ̀wọ́n irọ́. Yọ̀mú ṣàyẹ̀wò ń ara òun olóhùn jogún ìwọ̀n. Ẹ̀sìn bá ìsán lè sára ẹ̀. Agbọ́ àgbárí obì ẹ̀ gbọ́ àwọn bẹ̀rẹ̀ máa gbọ́ ajáde o. Kí máa gbọ́ ajáde tán. Àdìyá gbọ̀nà. Bẹ́ẹ̀ni rẹ̀ náà ti alẹ́. Ọ̀nà àbáyọ ẹ̀ àdìjíwe ńan. Àṣírí ìyàwó bá wa mú lọ́gọ̀rọ̀ ọdún ayé. Ọ̀wọ̀n ọ̀káyé fún dìgbò ṣe. Ọ̀wọ́n àjíwe ńan. Gédégédé oyóyédé ń ká jẹ́ àti oyóyédé ń ká lò. Ibi ọtí akólówó ẹ̀. Èsì bẹ́ẹ̀ ni wò tí a ka lo yọ̀ máa kó rẹ̀ ara ẹ̀ ní gbàbọ̀dẹ̀ àìsàn. Ẹni mẹ́gbọ́n yìí mọ̀ fọ yìí nọ́mbà yẹn ni akéṣi rere yìí o. 08038177268. Àwa ní lóògùn àìsàn. Gbogbo wa pátápátá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ànírógún àìsàn o, ṣùgbọ́n tó bá wá rí i pé sánmọ̀ tó funfun yìí dúdú díẹ̀ ń bẹ ń bẹ, o mọ ibi tó yẹ kó o tọ̀, o mọ ibi tó yẹ kó o lọ, ìyá wa. Ẹ ṣe eléyìí tó jẹ́ ìkẹrin òun la mọ̀ sí mammogram. Mammogram is an X-ray diagnosis tí a ní láti ṣe lórí ọmú wa gẹ́gẹ́ bí obìnrin. Every mature woman, even men, but just that the percentage of ọkùnrin tán ní ìdojúkọ ní ti ọmú, let me just say 25% compared to that of women. Tí a bá lọ ṣe àyẹ̀wò tá a mọ̀ sí X-ray yìí, ó máa jẹ́ kí obìnrin tètè mọ̀ bóyá ó ní ìdojúkọ starting from lumps. Not all lumps are cancerous in nature. There are some kinds of pains tó jẹ́ wípé tí ó bá ṣẹlẹ̀ sí wa ní ọmú, it might be hormonal changes.
àwọn obìnrin tó ń gbọ́ wá ń sìn wọ́n ti máa mọ àwọn nǹkan tí mò ń sọ yìí àyípadà tó dé bá obìnrin that they are mature or they are approaching their monthly cycle ọ̀tọ̀ nìyẹn but there are some kind of mammary gland tó jẹ́ wípé wọ́n ti ní bóyá wúwú kókó sínú so don't just keep quiet, don't just be silent. You can go for mammogram, is an X-ray to examine the mammary gland to tell us if there is presence of cancer there before it is established, or it is just a benign tumor tí ò ní kankan. Then your consultant will be able to educate you. And if it is cancerous, then the earlier the better, because managing cancer is not an easy road. Let me just use the word road. Ọ̀nà yẹn jìn ó pọ̀ púpọ̀. So the earlier the better. Àwọn àyẹ̀wò tá à ń dárúkọ wọ̀nyí, ó máa tètè ràn wá lọ́wọ́, kò ní jẹ́ kí àìsàn kó dédé bá wa lójijì. Mo máa ń sọ tó bá ní kankan tí ó yẹ ká sọ wípé a ṣe kó má jẹ́ àyẹ̀wò ara ìyẹn ò túmọ̀ sí wípé ẹni tó bá jókòó àbí tó wà ní ìdùbúlẹ̀ àìsàn àbí ẹni tó jẹ́ wípé nǹkan kan ń ṣe nínú àgọ́ ara ni kó lọ ṣe àyẹ̀wò, àti ẹni tó pé tó jí láàárọ̀ kùtù tí ò sí nǹkan tó ṣe. Anybody can visit hospital for diagnosis to check the body overall health. It will give self satisfaction. Ọkàn wa á jẹ́ kọ́kàn wa balẹ̀ wípé àlàáfíà ipò àlàáfíà ní àgọ́ ara mi wà. The another important test is the MP and wider test. Ìyẹn àyẹ̀wò tá à ń ṣe lórí the malaria fever or typhoid fever. Àrùn àwọn àyẹ̀wò yẹn náà ó ṣe pàtàkì. Especially we that we are saying we normally have malaria and typhoid is a bad sign. Ẹ jẹ́ ká rí wípé a lọ ń yẹ ara wa wò lóòrèkóòrè. So when it is just starting up, a ti lè tètè mú ọ̀nà ìgbésẹ̀ tá a máa gbé láti dènà ẹ̀ tí ò ní fi ṣe wá ní jàǹbá. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ wa lénìí àbí tẹ́ tí ẹ gbọ́ wa ní part 1, ẹ lọ sórí gbogbo social media platforms wa, ẹ rí fún àwọn èèyàn síbẹ̀, ẹ share àìpẹ́ láwọn èèyàn. Lobsam Natural Clinic, Lobsam Natural Clinic lórí Facebook, lórí YouTube ni, lórí X tó ń pè ní Twitter ni, gbogbo ẹ̀ pátápátá. Tó bá lẹ́yìn tó wá ní ìbéèrè kí nọ́mbà wo ló lè pè sí? 08038177268. Lẹ́ẹ̀kan sí. 08038177268. Bàbá àgbàlagbà ká tó máa lọ kí ló fẹ́ sọ. Musa ìbéèrè òbèrè kan Nàìjíríà sẹ́niyàn ṣe é ṣe kẹ́yà ṣàyẹ̀wò kẹ́mẹ̀sì àìsàn kankan lára nù. Òun náà láti sọ ṣáájú lẹ́ẹ̀kan yẹn pé àtẹni tó wà lálàáfíà àtẹni tó kù díẹ̀ káàtó gbogbo wa ni ó yẹ kó ní oore ọ̀fẹ́ láti lọ yẹ ara wa wò, ká má dúró di ìgbà tí àìsàn máa ṣẹlẹ̀ sí wa. Títí di ọjọ́ mẹ́jọ àlàáfíà là ń fi yín lẹ̀ o, àlàáfíà náà là á tún padà bá yín. Ọpẹ́ lọ́wọ́ bọ́tì wọn. Thanks so very much for joining us today. Ó dàbọ̀.